Ọ̀yọ́ Ọ̀yọ́ Aláàfin ojú pàṣẹkẹrẹ ọmọ Àtìbà Ọ̀yọ́ ọmọ Gbádégẹṣin ọmọ Alábàjá járelé Ọ̀yọ́ ọdún joyin lọ ọmọ Gbádégẹṣin Aláàfin kì í bí ní kò ní tọ òun ó sì gbà ajíṣe bí Ọ̀yọ́ láàrí Ọ̀yọ́ kì í ṣe bí babẹni kọ̀ọ̀kan tarúgbó tomidan ló ń dántọ́ lé ọmọ èjìbọ̀rọ̀ ilé Ọ̀yọ́ ń dátọ́ tẹ́lẹ̀ gan ló kù ọmọ agbápá fapá gbígbé wù ni ọmọ gbẹ̀sẹ̀ fi wù nìyẹn ọmọ àgọ́ ọjà ọmọ ikú tí kò gbọdọ̀ pa ọmọ àrùn táwọn ò gbọdọ̀ ṣe ọmọ òfò tó fò gbọdọ̀ ṣe ọmọ ikú bàbá yẹ o níbi tó lówó ti ń gbowó kí wọ́n fà sọtọwọ́ rẹ̀ nù ṣé kó lè bá dìjà kó lè bá pọ́nkọ́ bá ládé lè rí jẹ ni Ọ̀yọ́ Aláàfin ojú pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Ìkòyí ẹ̀sọ́ Ìkòyí mọ̀tẹ́ tí orí kúsá oní Ìkòyí ọmọdé pélémọ lójú ogun ẹ̀ṣọ́ Ìkòyí kì í gbọ́fà lẹ́yìn ẹ̀ṣọ́ oní Ìkòyí tó bá gbọ́fà lẹ́yìn ojú ló ṣe lọ́jọ́ ogun lé Ìkòyí ó pera wọn lórúkọ ìṣẹ̀lẹ̀ Ìkòyí ọmọ ẹrù wọ́fà ọmọ yẹn bí lólú ọmọ síjú apọ́kùnrin dàgbà fà sọ́fun ọmọ ọ̀dẹ̀ fún yọ̀yọ̀ dàgbà fà sílẹ̀ ṣe bẹ́yìn lọ́mọ gbẹ́ngbẹ́yìn o ìgbà tí ogun ká bàbá yín mọ́ mo gbọ́ wọ́n dára igbó ìgbà tí ogun ká bàbá yín mọ́ mo gbọ́ wọ́n dèrò ọ̀dàn ogun tún ká bàbá yín mọ́ mo gbọ́ wọ́n délé wọ́n sùn ni wọ́n fi ń jí ọmọ gbélégbègbòrò ṣe bẹ́yìn lọ́mọ àdógun jà lẹ́yìn ẹni ológun Ìkòyí ọmọ adìpẹlẹmọ lójú ogun Ìkòyí ọmọ ẹrù fi sápá ilé ọmọ tápà lè ń pé ọmọ afọmùsèlú ọmọ afọwúrọ̀ dáná kulikuli ilé ọmọ tápà mọlú kúsú ilé ọmọ tápà mọjọ kósókè tó tọ ya lọ èrò gégélé ẹbẹyìn wò nyàlè tó bá yan tápà láàlẹ yóò sì rí tó yànrẹ tó bá yan tápà láàlẹ yóò sì sinmi bó tú ẹnu mo yànrẹ mo yan tápà láàlẹ nílé Olúbísí ọmọ ẹranko ìyá yo ọ̀tọ̀ ní tápà tí ń tẹ̀pà ọ̀tọ̀ ní tápà tí ń tata ọ̀tọ̀ ní tápà tí ń ta kúlíkúlí àmọ́ tápà tí ń kọ́ lè gunu ní babalá gbogbo yín pátápátá àgàn nìyí o ẹ̀yin lọ́mọ gan bí dúdú pupa ni wọ́n bí lé bàbá tó bí ìyẹn lọ́mọ ẹ̀yin lọ́mọ òtútù owó gbọ̀pọ̀ afárá oyin sọ wọ́n gbogbo nílẹ̀ tápà ọmọ fàmùsílù bàbá ọmọ tápà relé sóyá bàbá ọmọ tápà relé o ọmọ Olúbísí tí ń kọ́ lè gunu bàbá ọmọ tápà.